Nínú tí à ń pè ní ìrètí tuntun, ìrètí jẹ́ ìgbàgbọ́ tàbí ká ní ìmúrasílẹ̀, ìfaradà. Gbogbo ẹ̀ a lè fẹ́ pè ní agbára àtinúwá tí máa ń mú ènìyàn ní ìfọ̀kànbalẹ̀ tàbí ìfojúsùn wípé nínú ọdún tuntun tí mo ṣẹ̀ mú yìí mo máa làlùyọ níṣẹ́. Àní nínú ọdún tuntun tí mo ṣẹ̀ tẹ̀sẹ̀ bọ̀ yìí, èmi ò ní bá wọn ṣe kíni, èmi ò ní gbá wọn gbégbá ọ̀fọ̀ nínú ọ̀rọ̀. Ohun tí à ń pè ní ìrètí nu yóò mú ẹ ní ìfojúsùn pé ọdún tuntun tá a ṣẹ̀ wọ̀ yìí yóò jọdún ayọ̀ mi. Torí gbogbo àwọn ìrètí yìí tí a máa ń ní lọ́kàn ara wa, ẹ̀dá kan máa ń gbà lérò ni. Ọlọ́run ọba mi ní máa ń ṣe kíni, ní máa ń fi àṣẹ sí. Kò sí gbogbo èrò ọkàn wa pátápátá, yálà asọ síta ni o tàbí a mú sínú ara wa, gbogbo ẹ̀ ló yí Ọlọ́run ọba mi. Èyí tó bá wọn Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ ni ó wá sọ pé ó dá o. Torí ohun tí wọ́n sọ yìí, àṣẹ ṣe kíni, àṣẹ gùn. Bọ́lọ́run ṣe máa ń ṣe kíni, bó ṣe máa ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ nù. Kí wá ní ohun tí a wá ń pè ní ìwà? Yorùbá gbà wípé ìwà lẹwà ọmọ ènìyàn. Kí ni tá a tún ìwà tuntun jẹ́? Sí ìhùwàsí rere, ìwà pẹ̀lẹ́, ìwà ọmọlúàbí àti iṣẹ́ rere tí ẹ̀dá bá ṣe sí ọmọlàkejì rẹ̀. Ohun tí wọ́n fi máa qualify èèyàn, tí wọ́n fi máa ń sọ pé ẹni yìí ó ní ìwà nu. Àwọn nǹkan tí mo kà kalẹ̀ yìí, òun ló fi máa ń sọ pé ẹni yìí ó ní ìwà. Kò sí ohun tí a lè fi pọ́n ìwà lé. Ìwà ó tóbi púpọ̀. Ẹ̀dá tó bá wà láyé tí ò bá níwà, irú onítọ̀hún ẹni náà ò lọ́lá. Torí ìwà tá a bá wù lénìí, òun ni ó máa ṣe kíni, ni yóò ṣe àpèjúwe bí ọ̀la wa bí ó ṣe rí. Ìwà tòní, òun ni yóò ṣe atọ́nà bí ọ̀la wa yóò ṣe rí. Ṣé rí, Ọ̀rúnmìlà jẹ́ èèyàn kan tó fẹ́ ìyàwó púpọ̀, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀ tó fẹ́ràn jù, òun ni ohun tí à ń pè ní ìwà. Ìwà òun ló wá di ohun tí àwọn Yorùbá tí a máa ń lò nínú ọ̀rọ̀ ara wa lénìí. Inú bíbí mi ò fiṣẹ́ mi rán, ẹ̀dọ̀ fùfù mi ò fọ̀rọ̀ mi bẹ́ẹ̀ lọ́wẹ̀. Adíá fún orí adẹ́tù ń ṣe aya Ọ̀rúnmìlà, òun ló mo fi ọ̀rọ̀ mi lọ. Inú bẹ̀ ni àwọn ọ̀rọ̀ Yorùbá yìí ti jáde. Torí ìwà ó jẹ́ ìkan nínú àwọn aya Ọ̀rúnmìlà tó ṣe kíni, tó ṣe pàtàkì lọ́jọ́ ìrosù méjì. Ó ẹ̀gbọ́n bó ti ṣe wí ni, ó sọ wípé ẹni bá ní ìwà gidi, irú ẹni bẹ́ẹ̀ láyé ń pọ́nlé, ayé á gbé gẹ̀gẹ̀, ayé á yẹ sí, ayé á ṣe kíni, ayé ó máa ṣe dànsákì fún ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ní ìwà rẹ̀ bá kù díẹ̀ káàtó, irú ẹni bẹ́ẹ̀ ó ti dẹni ìkọ̀sílẹ̀, ẹni ète níwájú ọmọ